Èmi ni olóyè Ìlúfóyè Fákáyọ̀dé Àgbọ̀ngbọ̀n Ọbánlẹ́fà ti ìlú Masifalé ní ìjọba ìbílẹ̀ Èjìgbò ìpínlẹ̀ Ọ̀ṣun tá a wà ní orílẹ̀-èdè Nàìjíríà níhìn. Ọ̀rúnmìlà Agbanirègún ọlọ́jà Òrìbójó. Ọ̀rúnmìlà jẹ́ òjíṣẹ́ pàtàkì kan fún Olódùmarè ní ilé ayé àti ní òde ọ̀run. Ọ̀rúnmìlà ni a mọ̀ sí akérèfínsọgbọ́n, èjì olé ìdó ìmọ̀ràn òní, òòṣà títún orí ẹni tí ò sún àṣe, ọba tó jí tó sorí ibú oríire. Òun náà la táyé ṣe fi ọ̀dáyé. Ẹ máa gbá sọ pé fi ọ̀dáyé gbogbo ayé ní lójó bá wọn. Ọ̀rúnmìlà jẹ́ òjíṣẹ́ o, pàtàkì sí ní Ọ̀rúnmìlà láàrin gbogbo òòṣà àti gbogbo ẹ̀dá ayé ní gbogbo orí mẹ́rin àgbáláyé. Ọ̀rúnmìlà ẹ̀dá Olódùmarè ni, ó sì jẹ́ àkàndá tí ó jẹ́ pé nínú gbogbo àwọn ẹ̀dá ayé pátápátá òun ni Olódùmarè fi ọgbọ́n àti ìmọ̀ye lé lọ́wọ́. Òun ló mọ ohun gbogbo tí sì í so ohun gbogbo. Wọ́n á tiẹ̀ máa pè ní ìmọ̀ràn tó mọ oyún ìgbín náà kára hun. Tí ẹ bá sọ̀rọ̀ nípa Ọ̀rúnmìlà, ẹ̀dá tí Olódùmarè fi lé ayé lé lọ́wọ́ ni. Torí àti dá ayé kò sẹ̀yìn Ọ̀rúnmìlà, àti bẹ̀rẹ̀ ilé ayé kò sẹ̀yìn Ọ̀rúnmìlà. Wọ́n á tó pè ní Ọ̀rúnmẹ̀ntíólà, aṣayé sí ọ̀run ọ̀bẹ́ní. Òjíṣẹ́ Olódùmarè pàtàkì kan ní àkọ́kọ́ ní gbogbo orúnmọlẹ̀ pátápátá ni. Torí òun lò ṣáájú kọ́mọ náà bí iye kan ni, òun ní mọ̀ ni bí wọ́n ṣe dá ni, òun ní ó ṣokùnfẹ́ ni, òun ní ó túmọ̀ ẹni, òun ní ó sọ bí yẹn ṣe jẹ́, òun náà ní sọ bí yẹn ṣe jẹ́ gbọ́ ẹnì kọ̀ọ̀kan láyé yìí lábẹ́ àkóso ìmọ̀ Ọ̀rúnmìlà la wà. Ẹ káre, wọ́n ṣèjọ́sìn, àjọṣepọ̀ ń bẹ láàrin wọn. Ìjọsìn ń bẹ fún gbogbo mọ̀lẹ̀ pátá nílànà wípé gbogbo ọjọ́ pé pátá ọjọ́ àwọn mọ̀lẹ̀ ni tí wọ́n sì máa ń ṣe àkójọ. Irú ọjọ́ tòní tá a wà yìí ní ìsìn báyìí, òní ní ọjọ́ Ògún. Gbogbo àwọn tó bá jẹ́ ológun ọdẹ wọ́n máa ṣèbọ lónìí. Ìgbà tí wàá ṣẹ̀tá sí wí rèé, gbógun bá fẹ́ ṣe ìbọ tiẹ̀ lọ́jọ́ tòní, gbogbo àrùn mọ̀lẹ̀ ni ó wà bẹ́ẹ̀, eégún ó wà bẹ́ẹ̀ láti wá bá a ṣe. Ṣàngó Oríkòso ti Olú Àjàláàjì yóò wà bẹ́ẹ̀, Ọya Òrìrì, Orò Táàdógún, Ẹgbẹ́ Ọ̀gá Ògo, Ṣàpàná Owó Ọwọ́ Àdó, Yemọja, gbogbo àwọn wà lọ́wọ́ àwọn tí èdè lọ́bàtà lọ́bàtà àṣà wọn bá ṣe ìjọ. Ẹ rí i pé ìjọsìn náà bá sì jókòó ń bẹ̀ báwọn, wọ́n ó ṣèrú, wọ́n ó ṣèbọ, wọ́n ó ṣèwúre, ilé ayé arójú òde ìlú àtòrò. Bẹ́ẹ̀ ni gbọ́n mọ̀lẹ̀ káríkárí ìjọsìn ti bẹ̀nu. Irú ọjọ́ tọ̀la nìsín la mọ̀ sí ọjọ́ Jàkúta, ọjọ́ ìbọ Ṣàngó nu. Ṣàngó náà ó ṣe ìbọ tiẹ̀, yóò kó jọ ti ẹ̀gbọ́n àrùn mọ̀lẹ̀ tó péjọ. Ọwọ́ tó ń di ọ̀tún nìsín, ó ní ọjọ́ ti Ọ̀ṣẹ̀ọ̀ṣẹ̀ Olúfọ́n Ọbàtálá sọ ọjọ́ ńlá tó ń bọ eégún, ọjọ́ ńlá ń bọ Orò àtàwọn mọ̀lẹ̀ míì. Ibi ìjọsìn ti bẹ̀rẹ̀ nu. Ibẹ̀ wọ́n ti jíbo Olódùmarè, ibẹ̀ wọ́n wúre ilé ayé, ibẹ̀ wọ́n wúre lóṣìṣì lọ́kùnrin lóbìnrin, wọ́n wúre ẹ̀kú, wọ́n wúre egbò, wọ́n wúre ìfọ̀kànbalẹ̀, wọ́n wúre ìṣẹ́gun mbẹ̀. Níbẹ̀ ni ìjọsìn ti bẹ̀rẹ̀ kó tó wá di pé àwa tá a wá jẹ́ lẹ́sìn ìṣẹ̀ṣe ní ìsìn, àwa kó pọ̀, àkójọ ń bẹ fún wa lọ́jọ́ Sátidé. Níbòmí àwọn ọmọ èèyàn ṣe ní ọjọ́ ìsinmi tá a kóra jọ ń bẹ̀, tá a pè ní à ń ṣe ìjọsìn. Àwọn tá a fi jọ àrùn mọ̀lẹ̀ wa la fi jọ, kì í ṣe lásán. Àwọn la fi jọ. Ọmọ èsì bá pèlè ìyá ẹ̀kọ́ ti àsọdá nínú ọ̀pọ̀lọpọ̀ ẹsẹ̀ Ẹ̀fá ńlá ti lè rí. Ẹnu olùfẹ́ ìjì ogbè láti kọ́kọ́ rí èyí tí Ifá ti ń sọ̀rọ̀ fún wa ń bẹ̀ pé bá a bá jí ká máa tọrọ lọ́wọ́ Olúwa wa, kí Ifá wo lè bá a ṣe ohun gbogbo fún wa ń rere. Adíwá fún alásùn àdá wọn bínú Àgbọnrègún,
ó ń lè rí lọ́pọ̀lọpọ̀ lọ dáfá sí wọn ní kọ́kálẹ̀ kọjá rẹ̀ bọ́ni kọ́ wá sí ẹ rí i pé ńbẹ̀hún ìjùbọ̀ olódùmọ̀ ó gbọ́dọ̀ wà fẹ́ni kọ̀ọ̀kan káfíntọ́ lọ́run ṣe ifá lọ́sọ bẹ́ẹ̀ o inú ẹsẹ̀ ìjì ogbè nífàjísọ́ káfíntọ́ olódùmọ̀ rẹ̀ ṣe ọlọ́run ló ní ayé òun náà ló di ọ̀run gbogbo pálápọ̀ owó olùyàn lọ wà ẹ̀rí bá nísìn bàbá sì ti jí lóòótọ́ káwúre ẹ̀ pé ara ẹ̀sìn nu ifá tọ́ka sí pé a gbọ́dọ̀ ṣe ìsìn abẹ́ ẹ̀rí bá wọn nínú ẹsẹ̀ fámìlì tí wọ́n tún gbé sọ̀rọ̀ tí wọ́n tún gbé ń kọ́ wa lọ́rùn mẹ́ pé ìbọn lè gbè ìbọn làwúre adé fún ọ̀run lògùtàn bàbá ó torí akápọ̀ ẹ̀ bọ́lé ajé ìsọdú òun náà ló tún dé fún awọ ọ̀run mẹ́la pé kọ́ máa ṣe bọ́ ọ̀run là sọ kápọ̀ ẹ̀dọ́ bá ń bẹ̀ ń pẹ́ adé fún ọ̀run sọ kápọ̀ ẹ̀dọ́ bá ó lẹ́ ń bá lówó lọ́wọ́ kọ́ máa ṣe bọ́ ìbọn lè gbè ìbọn làwúre rí pé ó ti tún fi ìdí ẹ̀sìn múlẹ̀ ń pẹ́ agbọ́dọ̀ máa ṣe fún ni agbọ́dọ̀ máa ṣe sìn ká máa fẹ́ wálé Olódùmarè lọ́wọ́ ká máa àwọn àtàtì abaláwo ká dúpọ̀ Olódùmarè ká dúpọ̀ ọ̀múnà àgbèrè ká dúpọ̀ àwọn ọmọdé yòókù àtàyè lẹ́sìn lẹ́sìn ara bí ẹ̀sìn ti bẹ̀ẹ̀ nù ara bí ẹ̀sìn ti wáyé ayé nu. ìsìn bẹ́ẹ̀ kí ipa lọ jà lọ́ mu ni o ìsìn wà ń bẹ̀ o tá a bá wá péjọ nídìí irun mọ́lẹ̀ wọn ó sì bọ. now a fẹ́ bọfá adédi ikin abaláwo péjọ láti ẹ bá bọfá tó bá jẹ́ pọ́dún là ń ṣe a lè lo ewúrẹ́ a lè lo obídìẹ ìyìntẹ́pẹ̀ lábòdìẹ tó yérí a sì lè lo ẹlẹ́dẹ̀ ẹlòmíà máa lo màálùú ẹlòmíà máa lo àgbò fi bọ́ kí ẹ̀ tá a bá bọ́ báwọn abaláwo tí ọba bọ́ wọn kì í sì ẹsẹ̀ fún àwúre ẹsẹ̀ fún àdúrà wọ́n súre fún ẹni tó ní fátí ń bọ fátí sọdún wọ́n súre tàwọn ọmọ wọ́n súre tàwọn ìyàwó wọ́n súre àwọn ẹbí wọ́n súre fún ìlú wọ́n súre fún léèdè pé kí láyé rí ojú kí èdè ìlú tòrò wọ́n rúbọ tí wọ́n bọ́ táwọn sọ bì èyí tó kù yìí iná ló di pé àwọn tí wọ́n wá sí bọ́hun àwọn náà jẹ níbẹ̀ kì í ṣe abaláwo péjọ lásán láti lọ báyọ̀ sí ìtùtù pé oúnjẹ náà lọ jẹ́rọ̀ lásán kì í ṣe báwọn abá ti ṣe báwọn àwúre àṣàdúrà àṣètùtù abaláwo náà wọ́n jẹ wọ́n mú wọ́n ṣàdúrà wọ́n sì wúre fún tí ń ṣe ọdún àti gbogbo àgbáyé lápapọ̀ báàrin ti jẹ́nu. ìlànà ká máa fún ọmọ lóko ohun ilẹ̀ káàrọ̀ òjìrè ńlẹ̀ ọba bíbí ti bẹ̀rẹ̀ ń bẹ ńlẹ̀ bùnmí náà tó pé òòṣà kárí ayé ni ifá sì kárí ayé ni torí ó kọ ẹni ìjánu ẹni òun láti dálẹ̀ pé ká máa fúnra lóko gbogbo tí ń bẹ láyè pátákó òun là ló burúkọ wọn lọ́sọ́ tó pé ní gbòdì láti ẹnu Olódùmarè èdè Ọ̀rúnmìlà làwa Yorùbá ń sọ yìí àti gbòdì èkó náà pé kò sí Ọ̀rúnmìlà kò sí èdè Ọ̀rúnmìlà gbọ́ níbi pé ká máa san olóko yìí ibẹ̀ ní ọ̀nà gbé sọ̀rọ̀ inú ọ̀kan lórí pé ọ̀nà ló di kùdùnjí èmi náà ló di kùtùkùtù sóde bára mi ẹlẹ́sìn ọ̀yán ọ̀nà jí kùtùkùtù àárọ̀ ó délé àwọn ọmọ eku ó bèèrè lọ́wọ́ wọn èmi lẹ́yìn jẹ́ èyí dúdú alékun ni èyí dúpá alékun ni efunfun alékun ni tókù alékun ni tọ́gà alékun ni gbé náà ń jẹ́ku ó ní wọ́n ń gbóhùn ìsọrúkọ wá wọ́n ṣe bẹ́ẹ̀ lóòótọ́ ọ̀n là sọ ló kọjú ọ̀nà lóhùn káríkárí ètí ń jẹ́ku ẹ̀dá ikú ẹmọ́ ikú àgbo àfè tèdókété ewu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ náà ni òun là ṣe dé àwọn ọmọ ẹja náà àwọn náà láwọn olókọ bẹ́ẹ̀ rí kúkúrú gbógun dúdú fún wa ẹlẹ́jà làwọn jẹ́ ẹ ní olókọ lónìí òun là sọ lókọ ètò máa jẹ́ ìsín ìkòrò làgìdì edé ọmọjà bẹ́ẹ̀ náà ní lóko bẹ́ẹ̀ náà lórí àwọn ọmọ ẹyẹ náà wọ́n lẹ́yẹ làwọn jẹ́ ọ̀nà gbogbo ilé lóko ọ̀sán lóko tí wọ́n máa jẹ́ àwòdì tí èdórí adìẹ pẹ́pẹ́yẹ ẹyẹlé igúnnugún gẹ́rù ìtì aláàrá lóde àwòdì ìṣúná lókè àtẹyẹ kólìkólì àtẹyẹ àdàbà bẹ́ẹ̀ ni wọ́n lẹ́sẹ̀ tán náà lóko ọ̀hún là tún gbéra ó dé àwọn ọmọ ẹran wọn lẹ́ra wọn jẹ́ ọ̀hún là ẹ̀ náà lóko lónìí abáyé yìí ẹran ni èyí tó kú wa ẹran ni tó kú nbẹ ló ti sọ olúbe
ẹ̀kùnù, erin, àgbọ̀nrín, ẹtu, òròjọ́ ẹ̀sọ̀sùn àti ọ̀yà, gbogbo àwọn ẹranko tó náà ló kọ. Wọ́n lè fi bẹ̀ lásán. Ó dí àárín àwọn ewé oko, gbogbo ewé pátápátá ló ń jẹ́. Ẹ̀rí pé ọ̀pọ̀lọpọ̀ ewé làǹgbókọ rẹ̀. Wọ́n lásà ewé náà ló kọ ewé ajé, ewé ere, ewé ògò, ewé akísan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n là tún dàrin ọmọ igi náà, wọ́n ní igi làwọn jẹ́. Wọ́n là tún náà ló kọ igi ìrókò, ọ̀gànwó, igi rẹ́, igi àyìn, igi idí, báńbá náà ló kọ lọ. Wọ́n lè tó fi bẹ́ẹ̀ nìkan, ó tún dàrin ìpẹ́lẹ̀. Wọ́n lè pẹ̀ làwọn jẹ́ ẹnu ló kọ. Ìlẹ̀dú ń bẹ, yẹ̀rin ń bẹ, ìlẹ̀pá ń bẹ, kí orí wa kọ́ mọ́ wọlé palẹ́ mèrè, bẹ́ẹ̀ náà tún ló kọ. Wọ́n là tún wá kò fi bẹ́ẹ̀ nìkan, ó tún dàrin àwọn ọmọ akẹ́. Ike tá ń bọ nínú fá táwọn kan ń pè dé kúrò rárá o, ikẹ́ yàtọ̀ fún ìkùrọ̀. Ọ̀sán náà ló kọ òdùsọ̀ ń bẹ, ike abẹ́jú ń bẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọwọ́ dáàrin àwọn èèyàn ló tún fẹ̀. Kílẹ̀ yín wọ́n láwọn èèyàn làwọn jẹ́, èèyàn náà nígbà ayé èèyàn ní èkúkú gíga ẹni ó sọ èèyàn ẹ lò kọ lónìí. Ibẹ̀ lọ́nà ti bẹ̀rẹ̀ sí sọ̀wá ọmọ ẹ̀dá ayé ló kọ. Ẹni tí ó sọ ní Fádèyí, Fámúrewá, Ṣàngódìnòkun, Ọ̀jẹ̀bí yìí, Ìtàbí yìí, Òrówọlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹni tí wọ́n jẹ́ olóyè nù náà wọn aṣọ lóye èdìyàn. Ẹni tí wọ́n jẹ́ ológun ní aṣọ ológun níran. Ẹni tí wọ́n jáde wọn sẹ́ni Adéníyì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bá ṣe fẹ́ sọ ló kọ́ ni àwọn nǹkan oríṣiríṣi mẹ́rin tá a máa lò níbi ìsọkọ mọ́. Mo fòyín ilẹ̀, àádùn, iyọ̀, ìrèké, òtódùn tó dùn ó filẹ̀, wọ́n fọtí náà lẹ̀. Torí ọtí ni ẹmú àgún awo. Àwọn wọ̀nyí là ń lò níbi ètò ìsọmọlórúkọ wa tó jẹ́ pé ìsìn ìsọmọlórúkọ ni. Táwọn èèyàn sì ṣàdúrà fọmọ tá a bí, wọ́n fún lórúkọ tí ó jẹ̀gbó, tí ó jẹ̀tọ́, bó ti rí nù o. Àwa náà nẹ́sìn ìsọmọlórúkọ tó kún rẹ́rẹ́ o. Ọjọ́ ń ṣẹ̀ṣe. Wọ́n á ní awo gbọdọ̀ sábà àti awo mọ̀ tún mẹ́rin. Ẹni tí wọ́n fi ní awo ọ̀gbọ́ sábà àti awo ni pé ní ìsìn nígbà táwa kéékèèké gan tá gbọ́njú bá bí ìyàwó babaláwo kan wá jókòó níbì kan. Tí a bá débẹ̀ tá a fẹ́ jókòó tá a mọ̀ pé àwa wo ni à ń jókòó mẹ́. Àwọn tí wọ́n ní ọmọ tí ọba mọ ilé bàbá ẹ̀ tó bá rọ òkèèrè wọn ó mú lẹ́rú.